Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì Aláàfin Ìṣẹ̀ǹbáyé lórí Facebook. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ò tí mọ̀ mí tẹ́lẹ̀. Mo sì kí ogúnlọ́gọ̀ ẹ̀yin èèyàn tẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀ tí ẹ tún wò pé ọkùnrin yìí ló tún dé yìí. Iṣẹ́ kan ni mo ní fún wa lónìí. Iṣẹ́ náà, iṣẹ́ tí kì í jẹ́ kí àṣàsí kó rányàn. Àti wípé in tó burú nínú iṣẹ́ yìí ni pé àwọn tá bá lò, àwọn èèyàn tá bá ń bínú sí, orí máa fọ́ wọn ní gbogbo ìgbà. So ẹni tí ó bá lo iṣẹ́ tí mo fẹ́ sọ yìí, kó má bínú sí àwọn èèyàn. Kódà bá bínú sí ọmọ wa tó bá pọ̀ jù, tá bínú yẹn tọkàntọkàn, orí á máa fọ́ ọmọ náà o. Bákan náà ìyàwó wa, bákan náà ọkọ wa. So ẹni tó bá ti ń ṣe sùúrù, òun ló lè ṣiṣẹ́ yìí, kì í ṣe oníbínú èèyàn. Iṣẹ́ tóògùn náà máa ń ṣe ni pé ẹnikẹ́ni tó bá sa òògùn sí wa, tó bá yẹ pé òògùn gidi ló sà sí wa, ohun tó orí fífọ́ ló máa pa pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. Àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ní táwọn baba ńlá wa tó ń lò kó tó di pé òyìnbó dé, òun lèmi ń sọ̀rọ̀ lé lórí. Tá bá fẹ́ ṣiṣẹ́ náà ní àárọ̀ kùtù, ẹ jẹ́ ká wá ìgbálẹ̀ ká fi pa eṣinṣin ẹyọ kan. Tá bá ti pa eṣinṣin ẹyọ kan, ẹ wá yẹ ká lọ eṣinṣin yẹn pẹ̀lú ẹyọ atare kan. Ẹ ká fi sí gbẹ́rẹ́ sí iwájú orí wa báyìí. Gbẹ́rẹ́ ẹyọ kan níwájú orí wa. Nǹkan tá lọ yìí, ẹ jẹ́ ká fi rá. Tó bá wá di ní ọ̀sán, ẹ jẹ́ ká mú ìgbálẹ̀ ká tún fi pa eṣinṣin míì. Ó lè jẹ́ ìgbálẹ̀ tá lò láàárọ̀, ó sì lè jẹ́ ìgbálẹ̀ míì. Tá bá tún wá ṣe bẹ́ẹ̀, a fi yẹn sí gbẹ́rẹ́ sí àárín orí wa. Tó bá tún di lálẹ́, ẹ jẹ́ ká tún ṣe bóyá bí ọwọ́ ìrọ̀lẹ́ málẹ́. Eṣinṣin tá bá pa, a wá fi yẹn sí gbẹ́rẹ́ sí ìpàkọ́ wa. Nítorí àwa tá máa ní ìbéèrè, kì í ṣe pé torí pé eṣinṣin máa ń scarce lálẹ́, ìyẹn ò sọ pé ká pa tọ̀sán, ká wá palẹ̀ lọ́sàn pé tí ń fẹ́ lò lálẹ́ rẹ̀ o. Alẹ́ yẹn náà òun lèèyàn máa pa. Ẹ mọ̀ pé bó ṣe scarce tó náà, tí èèyàn bá gbé nǹkan kan tí àwọn eṣinṣin like, tí èèyàn bá gbé sílẹ̀, àwọn eṣinṣin máa wá síbẹ̀ lálẹ́ náà. So bógùn ṣe máa ń rí nìyẹn. Kì í ṣe pé a máa sọ pé kó lè rọrùn, ṣé a lè pa lọ́sàn ká tọ́jú ẹ̀ dálẹ́, kò rí bẹ́ẹ̀. So tá bá ti fi sí gbẹ́rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tán, iṣẹ́ parí, ó ti di òògùn sí wa lára. Ẹni tó bá ń bínú yín, èèyàn ṣáà filẹ̀. Ọjọ́ tó bá kan òògùn gidi tó sà sí wa, orí fífọ́ ló máa pa. Ẹni tó bá wá lò, ẹ dákun, ẹ má yẹ ká wa náà máa bínú sí àwọn èèyàn anyhow.